そこらまみよ森るのあしゃびあまたでみんぱやきんすんでよ森るのあしゃびけみれおぐんこりれあいえわ森るのあしゃびあしえいしゃまどんあまみよいばおどらえおどんこに Baba to bi olomo mo o se lekun pale kun de mo pale o ma ri di ogun loju ogun ninu lawon baba re mo se to tun dile mo mo re o ma je bo ninu le mama to bi olomo ni je bu le omo ere ni wa o ma dun ma de ni han mo pale o ma dun mo su pe di yeje o ma la di ye o kokun maga adiye ba lo okun aro orokun Radiye, iwo lomo un se ni oyo yo yo, oyo yo mo yo mo, un ti se ni ole pani, ma pele omo mo raye tan omo moroko, moroko to aye si ti lo, omo sun be ni le won robe, obe tin be ninu le o, ko mo mo pon ninu le won yeye, re ni ye bun lo mere ni wa.
mama lo je o mama ni dari po se mo wa lowo ari dunu omo lo je o ni dari po se mo wa lowo o mo dagba si ninu ogbon ninu owo ninu iye alavi ai tete ni ku ti se bale oro egbe ru odun laye mo lojo oko ni yo ma nje ari ke de ni mi olohun adule mi je su ba janta ni mi o ma ye toro mo jo emi lo mo won le gbadu ye wa ma je gba san baba to bi lo mo ja ku je mo fe yi se lo o tun di ja mi ajore mi dati mi sojo yi bi eya bolomo pe eya wa ka jojo e eya wa ka jojo wa omo wa si lati sojo yi bi eya wa ka jojo ase yi samodun ka jo se mi si samodun amida sodun ayo omo de bi pe amida sodun ayo omo de bi pe o Asabi sodun ayo oma de bi pe beri ala tori sani mo se mete sale ti mo murele ya e ko mo gbalura won ebi tori ani da asabi ade so padun marun na ni ogan lojo yi bi da kun ma da fojo fojo nilo ni je ni abe lowe abi odun ade bi pe akitunde mo lo mo te bi o ni fun ma yin loju iwo na bi ba sanu lada oma si ko re ti dun ye ledu mari o ni jo te oma na ke jo bi eru e gba o tani o ninu ile awon baba re mi da mo ni wa bi yin la ke ko lenu bi jeje wa bi yin ni gbagura e ko lohun bi oje eyin na ma jo gberu mama ti e jo gbe e ko tori eru ni tin e ko bi isin niyan ase wo mu wo mu wo mu loro okele yo na mu sa loro oku o eyi ti a ba du wo mu wo mu aboro lo ni oma na ke jo bi ere gba ti won seyin oro ki to ta te eku ije bo oma la ge mo merin din logun ni se bi awon yeye re awon lo ma wu jale awon lo me ni mi kuku ti ara re lomi eni ba seyin ara re ni se ira jebu ni tinawo dada koyin bo to kowode koyin bo kowode o lo wa o pa si ko to wa do we ru ko to wa do wa omo jebu ma la ke mo meri din logun awon lo mo ni go ma te omo ni go ma wo ma wo awon lo mo ni go ka jojo godo wo te ajoji ko ba wo goro yo ma je ni ebora nile yeye to bi olomo amida ti asabi o mo ni gbogbo n tẹgbẹ rẹ ba n gbese ni daada nile aye ko ma ni je wo fun lola eledumare oba iwaju iwaju na pẹbi ti n reti iwaju na ọma lo onireyin lola eledumare oba wa lo lẹyin pẹ o amida oni kulewe wa adagba wa daru ọmọ wa fila oni kulewe wa adagba wa daruko asabi oni kulewe wa adagba wa daruko ọmọ debi pe oni kulewe wa adagba wa daruko ọmọ wa fila oni kulewe wa adagba wa daruko asabi oni kulewe wa adagba wa daruko oku ọdun oku ọdun ẹbi a se pupọ rẹ asabi. Please subscribe to this channel. Please subscribe. Please subscribe. Share this video.
Subscribe to this channel. Tell your friends to subscribe to this channel.